اللهم صل على سيدنا محمد الفاتح الماء أغلق والخاتم الماء سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم. أنت ولينا مولانا فنيم المولى ونيم أدوى ني جوكو ينيدي أتي أجا نفيسا بي أتي محمد يوسف motoro aforijin lodo gbogbo awon agbalagba tin be njoko awon alaga du alaga ijoko e gba wa bi a ba se se leni njo mi ta ba pade o le ma ri bayi tora sese ma pade yin asko ti ya bere ope adari pe yin na tin kanju e si se ti yin bi se ti yin na se wulo tohun mo ro pe ti wa iwulo julo tori di eleyi ati tiyan ati tiwa kun sa lal barika ni taun nta sanfe ati ya na visa ati yusuf olonjo won ni al barika ba sare kun al barika won amin baba molana ashika adam abdullah laluri olonjo ba sare kun yaji olonjo ba sare kun ike won amin gban baba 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 be bismillah kul huwallah bismillahirrahmanirrahim kul huwallah ahad allah samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad gban ta nja al barika won lowo leni baba molana ashik mashhud ramadan jibril baba wa gba ti wa se bi nikan molana ash-sheikh abdul wahhab zubair al-jamal adam allah hayatuh olohun masa jari won pe amin la ilaha illa allah amin ati gba won atagba won olohun je obaje lai lai amin albaraka wala won eni re amin gba en olohun be baba won dirul markaz olohun ba asalikun ala fi ara won amin gba won alfa wa be bismillah li ilafi bismillahir rahmanir rahim ila fi quraish ila fihim lashitaa wa sayf al yabud rabb hadha al bayt alladhi yatamahu jay wa amana ma al fatam ben kale baba wa gba ti awa ba ni joko baba imam baba sheikh muhammad yunus olo jari yin pe amin baba wa yunus olo jari yin pe baba wa afata bu wo pe al fatam siraidu al fawa mo aso kale sori baba wa eje awon ni olohun kese de na volon ke yan je woli ko si bi woli kale olorun ma bi si esa si bi to ba fe ni molana ash-sheikh abdul rashid ti lope rahimahullah bi an se la mi la ka to nu aye olorun je won pare ai pare awon baba na ni won wa njoko yi baba wa khalifa olorun ma je kan ina pare o amin wala la ilaha illa allah amin ola tolorun dai ore to se fun yin olorun ma je o baje amin baba wa tan belegbe yin mo sadua fun won olorun mo sa salekun dada fun yin amin bi ma ti rin yin maria fa wa gba ash-sheikh muhammad said ai ti po to ba gba mic nisin kaluku tin lo tin bo won la won duro nisin gege bo ebun tolorun gbe sa fa la ebun na olorun ma je o pare lai lai البركه ولا القران مكي بابا ولا لا حول ولا قوه الا بالله ان كان لمي كان في سو فون وا انت ما في ني او سي وا سي اون ني بي اورو تو با في سو تو با تي جي اورو تي ايجوكو با تي نلو سي اوو يپاري باي ديه اينو ايان لو ما ليستين سين تو في سو ko si ma waste nti o verse in to verse to ba ti daju ko na visa ati yusuf muhammad yusuf o ti pari ti won ba n pada n wo mo ki sege tv yi olorun ba wa sale kun dada won amen olorun ile sana ma jawaba de lai lai albaraka wala alquran afa abdul hakim to je ore mi pataki oye ninu ebi baba wa sheikh abdul aziz idile sheikh abdul aziz olorun ma je o baje lai lai amen albaraka wala awon eni olorun ola eto bi olorun eyin ya wa te sekun be olorun ja ri yin pe eyin baba wa te sekun be olorun ja ri yin pe o ola la hawla wala quwwata illa billah baba se o titi lo pe e je nko orin eyo kan ki ran ajoko orin kan ka le so yigi ajawa
ẹyin méjèèjì lẹ ní ọrọ yìí ọkan nú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ó ní wa ìní lẹ àbùkí aláṣàkí ní sọ̀rọ̀ mọ́jà náà sí mọ́jà bá sì kọ́ wọn jẹ́ alága àdúró wọn sọ̀rọ̀ sí wa jẹ́ ìyẹnjú ara mi fúnra mi kí lọ jòkólẹ̀ wà ní yàlá àbùkí aláṣàkí ní sọ̀rọ̀ wọlá kìnnà ní àbùkí alẹ́ mọ́ta zàwìjì wọlá kìnnà ní àbùkí alẹ́ mọ́ta zàwìjì àfààyàn owó falsafatul hayati ìgbésí ayé kó wá ọ wá rí pé tá a bá bímọ ìyá tó bímọ àti bàbá tó bímọ wọn tọjú ọmọ láti kékeré tó bá kú ní primary a lọ secondary àbí ó bá kú bẹ́ẹ̀ a lọ university tó bá tún kú bẹ́ẹ̀ yóò tún lọ bòmíì tọ́jú jamia lọ tó bá wá lọ tó bá padà dé ẹwòye ọdún tí wọ́n fi tọ́ ọmọ náà ẹnìkan kàn dé lójijì yóò sì wá he mọ́ bàbá àtìyá lọ́wọ́ a ní kọ́ mọ́ ká lọ ó ní àfáà zoom ṣe yí o bàbá wa ó dùn mí tí bá ń ṣe wáàsí ọmọdé sọ̀rọ̀ ọlọ́run tí bàbá ìyàwó ọba sí ń jòkóó mo fi ní wáàsí yóò wúlò tí bàbá ọkọ tí wọ́n sì ń jòkóó lọ́jọ́ kí n dájú wáàsí mi kọ wọ́n wàhálà tí bàbá wa tó bí nàfíṣà ṣe lórí nàfíṣà wàhálà tí ìyá wa tó bí nàfíṣà ṣe lórí nàfíṣà ọdún kè lónìí tó ń wọlé tó ní kọ́ máa ká lọ lé àwọn gbogbo owó tí wọ́n ná fìtínà tí wọ́n ṣe ó sì palẹ̀ mẹ́jọ kan ṣoṣo yusuf ó sì ní ọmọ ká lọ ìwọ àtàwọn ẹbí ẹ àwọn làṣìṣì wa mú náà fi sálẹ̀ kan náà wọ́n ní máa bọ̀ wá nú ilé wa kú ònú ilé fámìlì bàbá wa ajayi wá di fámìlì làṣìṣì wàhálà yẹn ni àfààyàn wa ronú lóní ìníyàlá àbùkí aláṣàkíní sọ̀rọ̀ ó ní tóun bá wà láyé tóun bá ronú tẹ́ bá sọ pé lágbẹ́já kú òun ò ní sunkún wọ́n ń da yẹ̀pẹ̀ léèyàn lórí òun ò ní sunkún kí ni máa ń pọ̀ òun lẹ́kùn wọn lákínà ní àbùkí alálẹ̀ mọ́ta zàwìjì àbùkí alálẹ̀ mọ́ta zàwìjì ó ní kẹyọ kan tí máa ń pọ̀ òun lẹ́kùn ní pé ní ọmọ tí mo tọ́ láti kékeré ọ̀dàgbà ọ wá tójú bọ́ ọ wá dọjọ́ ìgbéyàwó ọ wá fẹ́ fi mí lẹ̀ pẹ̀lú mo ṣe jẹ́ ó fẹ́ fi mí lẹ̀ pẹ̀lú wàhálà mi ìtí máa ń pa òun lẹ́kùn ni wípé ní ibi tí ń lọ ní báwo ló ṣe rí bó ṣe léwu ká náwó tú ọmọ lé lórí ká dẹ̀ ṣe wàhálà ká ṣe fìtínà lórí ọmọ àní bá gbélé ọkọ àní bá dọ́dọ̀ ọkọ ẹ̀ alẹ́ yìí náà lọ́mọ eléyìí náà lọ́mọ tí bàbá nàfi sọ́sọ́ ìpè tọ̀ inshallah máa lọ mo fi ẹlẹ̀ fọlọ́run níjọ́ kẹsọ́sọ́ ọwọ́ adìkí mo fọlọ́run sí ọ́ mo fi ẹlẹ́ ọlọ́run lọ́wọ́ ńgbà ọjà sí pé ńgbà nàbí sàǹbẹ̀ lọ́dọ̀ ẹ̀ náà tẹ́lẹ̀ tọ́ ní mójútó síbọ́lọ́ ní mójútó mo wá ń fi ìdílé ajayi mo ń fi wọ́n lọ́kàn balẹ̀ nípa wípé èmi tí ń sọ̀rọ̀ yìí ìdílé làṣìṣì lèmi o èmi tí mo dúró yìí fámìlì làṣìṣì lèmi o mo ń sọ fún ìdílé yín pé nítorí ibi tí ọmọ yín ń lọ wà láàyè oríbi dé sí yóò fọkànbalẹ̀ ń bẹ̀ kò sẹ́ni tí wọ́n mú wá láti ta wá sílé làṣìṣì tí ọmọ sàbáwọn dáadáa lé ni o
bawo ni akoko ti won fe dibanu le na bi won se nsi abama re le ni olodun won so ba ma dada amen ile alakoko nto mu lo na bi sa won ni oro ti mo so yi o alakoko o mu tawadu dani o mu tori badani gbogbo bi ti o ba tori ba omo de ni albarka foko e allah o de ni alakeji o mu iwa dani gbogbo bi ti o ba niwa ko ni rile oko gbe o di meji eleketa to mu dani o mu suru dani bi ya ba ni suru gbogbo le to fi aimo ye odun kan o si wo njo kan soso allah elekerin itelorun gbogbo nti oko re ba se fun ojo ti olorun gbogbo nto ba fun o so pe lawon fa albaraka si ma rojo oko re kaakiri aye rojo oko eni fare ani kasoso to ma rojo oko re fun oun na lolorun to da oko re allah injo to ba ti rojo oko re fore kan alabagbe kan ebi kan family kan oye ni si bayi o si fe tule mo re lori nu ni allah tori wa ni to soju ona to da eni ti o fe ke ni iri be to wa gbejo to lo le so fun esi we ni o fun o esi ti o ti olorun ni o fun o mara ni ye di mu dani lo fi rile oko gbe bi anafisa bo se rile baba wa tun se ri gbele ni ta wa dunu ta dupe lodo olohun odo wo re be meji to ba tin lo ya gbe ko to ko ri mo ayi mu de le oko ayi mu de be ala koko nu meji mo mo kun dan lo le oko re o mo so ko re nten to mo fa si bi to ba fe oyo ala keji mo me ka dani elomi o ti fi eni o ti fi ba ola re je lododo ko e ti o si mo allah ibi oba ni ojoko si no ibi oba fe wo lo ni o wo lo ki lo de latara kini nfe ko ni meji latara kini nfe ko ni meta nfe ko fe lemi nfe ko le lomi bi yan ba ku se ko ni fe lomi ni allah ma duondo be Olorun ba ko pe Yusufu oni meji ni yo fe meji o. Yufe. Olorun ba ko pe oni meta ni wallahi yo fe meta ko sogun to se si. Ko sin ti o di lo. Ko logun ko ja sin ti o di lowo. Iyan je wa si ti e. Ko di mu dani oni ko mo to bi kewu lodo Yusufu. Nile wa nile baba wa Ajiwa Abdul Aziz. Mala Yusufu oni kini ti e awon okunrin oni ranran ni wa nu aye yi. Apogan. Awon kan si ayal qurani won si tu sodi Allah won ni eru lobirin eh bo birin ba wa je eru si won ni ko lo nlo ku lo ni Allah won ni o si lo bo birin ba wa je eru si won ni ko lo lona ti islamu ni ka lo obirin ni elekeji islamu gate tutu wa tu won ku mbi ta wi won a gbo birin ka le fun wa leru kaka ma lu won bi ani ti o ti e bi useless useless man abi useless pe won ati e won jasi kankan ama okunrin leni Ajiwa Yusufu nkan meji meta o di eto lori re lori nafisatu akoko anafako jije mimu ko le wa sibomi odo e lo wa nisin o ti kun le baba e beni won lo ku to ma se elekeji asakanu ibo ni o de si ti o ma gbe wo lo letu e lati ma se fun eleketa alkiswa aso ti o ma wo lo de nlo asalatu ni nlo walima ni nlo ru joko ta wa leni ni odorun re ko si lorun elomi gbogbo nto ba nina fi ni ko keyawo re o won ni ko bi ke elomi ni ta nofako Nafako gbogbo to ba ni to lo to de oh Allah Allah ma kia fa wa kan rahimahullah rahimahullah ta'ala na ba ta ko wa ni an be ni idadi wa la fa le ko ta ba wa de ko a ma jana si fun wa ta ba de idumata wa lo le laruba wa ile laruba na ti ko kini yen ra ke je ri ne die mu baba wa idada baba wa de idumata won wa bo sodo awon ti won ta beresi akole npe ko mu won ba mu bayi won tun wa gbon lawo ba ma so pe
kini ustaz mu lo ti laarin laarin gbogbo eyan bayi o ja si bayi baba te ba mu yun tan won tun mu awo tele obirin won tun se ba ni eleyi da your size here na a tun ma wo pe ni kini won ewo leleyi ewo leleyi won wa ri wa njo kan pe a mo saba kun leyan won a ma kun a wa dele won wa pe wa si joko won gbogbo jo to kun ni ba lo sode to ba ri nto da ti o wulo fun yawo ohun o bodora wa le fun ni o gudora o fi ra idunu fa mo re niye o de fi ra ola kale fun e niyawo to ba nite lorun o si se fun yawo mi afa iro ni o ti se na ni olohun ni se na bi sabe amen albarku ala won ni olohun amen eyin te je baba ateyin te je iya ile baba wa abdul aziz ati oro baba wa alaji wa ajayi ni jo tolohun ba ni kide aye de ko fe sele laarin oko ataya edaku eja mo ba ti dasi edasi lona re Eda si lona sharia Eda si lona al-Quran Eda si lona ti Tolong Eba anso yikpe na visa tu Pwele kwele edo wo re Pwele kwele Waka ti enu Pwele kwele Waka nye Wadwo ti mi Ito je mfe da waka yifun Toma ti mwo video ya bon wo Sosa kene ti wangbe sinye O mwana ti kpe Ustaz Abdrahimi soba yifun mi Nah Inde babo na visa tu yi in to fi gbe ranti ile baba re o pele pele dowo re pele pele dowo re e ma jade bo e mo bandi dudu dada owo awon mo te ko wa yo ran bandi rara to ba ran ni a mo lu ni ayin won si mo gbon bus stop oye ranti e bi baba re pele pele dowo re pele pele do wa si tomo yin ni o pele pele do re rati ebi iya re o pele pele do wo re pele pele o rati ebi baba re rati ebi re rati ile to ti jade o pele pele do wo re pele pele do re pele pele do wo re maya ju si baba oko pele pele mo so ya ju si iya oko pele pele do wo re pele pele do wo re pele pele do wo re na fi sa pele pele o do owo re o pele pele do wo re pele pele do wo re amana sahara yo kan le ba mi ke yusuf da ma bo ya mena sahara yo kan te fe ke yi olomo sa wo lorun to jade olorun o e mo ti mo fe bi bere ni bere e down ni e mo ti ma bi bere ni allahu akbar allah olorun la pe mo la na sheikh adam wo gba nkan ti lodo olorun ri allahu akbar mo fe bi so fun olorun ni joko ta joko le nkan yo kan mo si fe fi bere lodo olorun injo to ba so kale bayi won ni wa wa kakiri amen o sori pe amiyan o le mo fe ke si amiyan ko lo soke dada ni amen o ah iru kileleyi na fi sa lo fe so la nsare kakiri olomo jo sele lori omo yi amen o albarku ala alquran alazim amen wala ti to bi olohun amen olokunrin tin benbi olokunrin tin benbi olobirin tin benbi wala ko to mejeji pe bismillahir rahmanir rahim bismillahir allahumma ya man adhara al jamila amen wa satara al qabiha amen wa lam ya'khudh bil jarirati amen wa lam yatik al sitra amen wa ya azim al afw wa ya hasan al tajawuz amen wa ya wasil al maghfira amen wa ya basir al dayn bir rahma amen wa ya samia kull najwa amen wa ya muntaha kull shakwa amen wa ya karim al safwa ويا عظيم المن ويا مكيل العصرات ويا مبتدئا بالنعم قبل استحقاقها يا ربي ويا سيدي ويا مولاي ويا غاية رغبتنا نسألك أن لا تشوي خلقتنا ببلاء الدنيا ولا بعذاب النار ولا حول ولا قوة إلا بالله على نية دادا بمسي آمين مسنا كل سوكي كيمبو آمين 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 سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين